Aha. Ehe. Aha. Let's go. Ọpẹ́lọpẹ́ anointing yo. Ọpẹ́lọpẹ́ Jésù mi. Ọpẹ́lọpẹ́ Daddy mi. Ayé ìbáyẹyẹ mi. Mo dúpẹ́. Ọpẹ́lọpẹ́ Jésù mi. Mo ṣe bàbá. Ọpẹ́lọpẹ́ Daddy mi. Mo dúpẹ́. Ọpẹ́lọpẹ́ Jésù mi. Bàbá mi. Ayé ìbáyẹyẹ mi. Àdàbí wọ́n ti gbé mi ga o. Wọ́n ti gbé mi lékè, mo ti ṣẹ́gun ọ̀tá. Ọ̀rọ̀ mi wájú ọ̀tá lójú. Pé bàbá ti ṣẹ́gun fún mi, mo dúpẹ́. Ọpẹ́lọpẹ́ Jésù mi. Mo ṣe bàbá. Ọpẹ́lọpẹ́ Daddy mi. Mo dúpẹ́. Ọpẹ́lọpẹ́ Jésù mi. Lójoojúmọ́ ni. Ayé ìbáyẹyẹ mi. Ìbà lọ́wọ́ Ọlọ́run ọba tó ní ilé ayé, ọba tó ti wà kí ayé tó wà, gbíngbínìkì awúwo má ṣe é gbé. Ọlọ́run tó lónìí tó lànà tó lọ́jọ́ gbogbo, òun náà ní à ń ṣe ìbà. Ẹ kú dédé àsìkò yìí níbi gbogbo tí ẹ ti ń wò ní. Orúkọ mi ò yí padà, Esther Balógun tí gbogbo ènìyàn mọ̀ sí Màmá Àdàbíwà. Lórí ètò wa Aládàbí half hour ní gbogbo ọjọ́ Sunday ní dédé aago 7 ìrọ̀lẹ́. Ẹ máa bá wa pàdé lórí Jumac TV àti Esther Balógun Àdàbí fans page, níbẹ̀ lẹ́ ó ti máa wò wá. Tó a tún dé bí a ṣe máa ń dé lọ́sẹ̀ẹ̀sẹ̀ ẹ̀yin tèmi nínú ilé. Ẹ̀yin náà kúkú mọ̀ pé òdú ni mímì iṣẹ́ àìmọ̀ fún gbogbo àwa tá a ti jọ bẹ̀rẹ̀. Àlejò mi ti wà nínú ilé pẹ̀lú mi níbí báyìí. Wọ́n ti wà níkàlẹ̀. Àlejò mi, ẹ bá mi dárúkọ yín fún àwọn ará ilé. Kí yín o gbogbo ẹ̀yin ará ilé tó ń wò wá. Ó kí wa gbé a kú dédé àsìkò yìí. Orúkọ tèmi ni Mrs. Olúwabíyì Ọláwùmí tí gbogbo ènìyàn mọ̀ sí Wùmí God's Praise. Orúkọ wọn náà lẹ ti gbọ́ yẹn o, ṣùgbọ́n èyí tèmi láìkì jù ní gbogbo orúkọ tó dárúkọ yẹn, wọ́n ní pé Wùmí God's Praise. Ẹ̀rí orúkọ yẹn ó dùn létí, ó dùn gbọ́ àtọ́. Ọmọ pẹ́yìn náà láìkì orúkọ yẹn nílé. So mo fẹ́ béèrè lọ́wọ́ yín, mo lè fẹ́ kẹ́ bá wa sọ fún àwọn ará ilé náà. Ọmọ ìlú wo lẹ jẹ́ gan? Àti wípé ilé ìwé tí ẹ lọ, ẹ bá wa sọ fún àwọn ará ilé. Ọmọ bíbí ìlú Oǹdó ni mo jẹ́ ní Ìkálẹ̀. Bẹ́ẹ̀ni, ọmọ Ìkálẹ̀ ni mí. Ní Bádóre, ọmọ agboolé Bádóre. Ní agboolé Àgàgbó. Fáṣàwẹ̀ family. Mo ti jáde. Mo lè lọ sí iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ ní ìlú Èkó. That's Shaga Close Primary School ní Mushin. So lẹ́yìn ìgbà yẹn mo lọ sí secondary school, Regan Memorial Baptist Girls Secondary School. That's Yaba, Commercial Avenue, Sabo. And after that, mo wá lọ parí secondary school mi ní Ogun State ní Alari High School, Ikokia Local Government. So nígbà tí mo wá tẹ̀síwájú, mo ṣe diploma mi ní NYSC Gbagada, Nigeria Opportunity Industrialization Center, mo ṣe secretarial studies. Diploma in secretarial studies. Ọ̀rọ̀ lẹ ti gbọ́ yẹn o, ẹ̀yin ará ilé. Wọ́n ka gbogbo ẹ̀ lẹ́sẹẹsẹ. Ẹ rí wípé bó ṣe tó yẹn gan, ẹ̀yin gan rí wípé ọ̀rọ̀ lọ sọ. Mo mọ̀ pé iná gbádùn wa nílé, ẹ ṣe àdúpẹ́. Ìbéèrè tí mo fẹ́ kẹ́ bá wa dáhùn òun ni wípé iṣẹ́ wo gan lẹ ṣe? Àti wípé báwo lẹ ṣe bẹ̀rẹ̀ iṣẹ́ tẹ́ ẹ fẹ́ sọ yìí, báwo lẹ ṣe bẹ̀rẹ̀? Ọ̀rọ̀ pọ̀ nínú ìwé kọ́bọ̀ gẹ́gẹ́ ló ṣe bí òwe yẹn àgbàlagbà. Iṣẹ́ tí mò ń ṣe gangan, I was a professional secretary anyway. Mo fi ṣiṣẹ́ fún bí ọdún 5. Lẹ́yìn ìgbà yẹn mo wá bẹ̀rẹ̀ iṣẹ́ alága àjùbò. Lóò iṣẹ́ orin yìí ti wà ní inú mi láti kékeré. Orí mo rántí nígbà tí mo wà níbi ọmọ ọdún 5. A bí mi sí Garment Church, that's Zion. So mo rántí àwọn àgbàlagbà tí wọ́n ti fẹ́ ṣe àjọ̀dún, wọ́n máa kóra wọn jọ bí group, wọ́n fẹ́ ṣe wọ́n fẹ́ present anthem,
wọ́n máa wá wọ́ mi wọnú yàrá àwọn àgbàlagbà máa jókòó báyìí wọ́n máa ní kí n máa pààtì orin wọn bí ọmọ ọdún 5 rántí lẹ́mú mi tó máa sọ fún mi bí wọ́n ti mọ̀ ayé kéré táwọn bá ti ń wá mi táwọn bá rí mi ibi táwọn bá ti ń kọrin tó bá ti ń play orin làwọn ti máa ń rí mi pé mi kò sí bí èrò ṣe lè pọ̀ tó ìjó ni mo máa jó so nígbà tí mo wá bẹ̀rẹ̀ iṣẹ́ alága àwọn èèyàn ti máa ń fi message ẹ lọ dá báńdì lẹ́nu báńdì but ẹ mọ̀ pé nǹkan tí ò bá ti dáyàn lójú so ìgbà tí bọ̀kí tó marry mo join band kan nígbà yẹn Salvation Voices la máa ń pè ìgbà tí mo marry tán ọkùnrin má ṣe bí ọkùnrin ó dá mi dúró fún ọdún 8 kò jẹ́ kí n jáde tí bá ní mo fẹ́ rán ní ò lè fi mí lẹ̀ jáde lè dúró ṣùgbọ́n nígbà tó lọ́hùn máa gbéṣe èdè mo ṣáà padà wá bẹ̀rẹ̀ ní ọdún 6 sẹ́yìn mo ẹ̀ṣẹ̀ wá bẹ̀rẹ̀ iṣẹ́ orin nígbà tí from message to another one message to another so mo ṣáà ṣe bẹ̀rẹ̀ ní olúwa okay let me just start mo fi wá débi iṣẹ́ orin ṣùgbọ́n kí n tó bẹ̀rẹ̀ iṣẹ́ orin lẹ́yìn iṣẹ́ alága mo kọ́ event planning so I'm into decoration cake making and all that so mo wá débi iṣẹ́ orin. ọ̀rọ̀ lẹ ti gbọ́ yẹ o ẹ̀yin ará ilé wípé èèyàn kì í wà lásán wọ́n ní tá a bá ń ṣiṣẹ́ iṣẹ́ kan ká má wò pé torí iṣẹ́ kan tá à ń ṣe yẹn náà ní ká ṣe gbójúlé wọ́n jẹ́ kó yé wa wípé ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ ni àwọn kọ́ kó tó di wípé Ọlọ́run gbé àwọn sí iṣẹ́ orin ní ọdún 6 sẹ́yìn ẹ ò rí wípé ohun tó dáa ni láti mọ ohun téèyàn bá ń ṣe ẹ ṣe àdúpẹ́ èyí ló wá fẹ́ mú mi kí wọ́n fẹ́ béèrè yìí lọ́wọ́ yín wípé báwo lẹ ṣe ń kó pẹ̀lú iṣẹ́ alága àti iṣẹ́ orin bẹ ṣe ń pa méjèèjì pọ̀ báwo lẹ ṣe ń ṣe. nípa oore ọ̀fẹ́ Ọlọ́run pé Bíbélì sọ pé pẹ̀lú Olúwa ohun gbogbo ní ṣíṣe Ọlọ́run ràn wá lọ́wọ́ àrígbà mi gan ta máa gbaṣẹ́ alága tó jẹ́ pé àwọn náà láti máa play ní wedding reception jẹ́ pé bá ṣe ń bọ́ aṣọ alága sílẹ̀ bẹ́ẹ̀ ni a sì mọ̀ pé kí náà ní òkè kó bá wa kọ orin náà èmi náà lè sọ pé iṣẹ́ kéèkì náà wọ́n lè gbé fún wa nígbà míì Ọlọ́run bẹ́ẹ̀ ràn wá lọ́wọ́ oore ọ̀fẹ́ Ọlọ́run ṣá pẹ̀lú oore ọ̀fẹ́ Ọlọ́run. ẹ ṣe àdúpẹ́ wọ́n ní pẹ̀lú oore ọ̀fẹ́ Ọlọ́run ni àwọn fi ń ṣe ohun gbogbo tí àwọn ń ṣe wọ́n fi béèrè yìí pé ó máa ti tó ǹjẹ́ ti ṣe àwọn ẹ ti ṣe àwọn àti tó bí àwọn mélòó lẹ ti ṣe. mo ti ṣe kọ́kọ́ ṣe alákọ̀ọ́kọ́ 7 tracks so lẹ́yìn ìgbà yẹn ní ọjọ́ ògo that's the title. alákọ̀ọ́kọ́ yẹn kí ni ẹ fi kí ló ń kọ alákọ̀ọ́kọ́. mo ní ọjọ́ ògo ọjọ́ ògo that's the title. okay ẹlẹ́ẹ̀kejì. ẹlẹ́ẹ̀kejì listen is Throne of Grace. Throne of Grace. so ẹlẹ́kẹta ń kọ́. ó ń bọ̀ lọ́nà. ẹlẹ́kẹta náà ń bọ̀ lọ́nà. tó ẹ̀yin ará lé ọ̀rọ̀ lẹ ti gbọ́ yẹn o wọ́n lọ́wọ́ ti ṣe àwọn mẹ́ta òun náà lẹ ti gbọ́ ọ́dẹ̀ ti dárúkọ wọn fún wa tó ẹ jẹ́ ká dókè lọ padà bọ̀. ayé ò gbà ọ́ ọ̀run kò lè gbà ọ́ bàbá kò lè gbà ọ́ tó bá dayé àyìnbó bàbá. orúkọ rẹ orí gbogbo orúkọ bẹ́ẹ̀ ni orúkọ rẹ fagike dàríyá orúkọ rẹ òun ilé ìṣọ́ agbára màní ilé ìṣọ́ agbára tó bá dayé àyìnbó ìyọlọ́kọ̀. Apata pèsè
sí òkúta ẹ̀kú ọkọ̀ fọ́rọ́ àjàyè àyíyọ́ òòrè. ẹ bá wa ké Hosanna sí o. ọba ni ẹ̀rù jẹjẹ tó kárí ayé ọba ni. Ta ló sọ pé kò sọ́ba láyé àtọ̀run? Ìwọ ni mo mọ̀, Bàbá. Olúwa, ìwọ ni o, ìwọ ni o. Ta ló sọ pé kò sọ́ba láyé àti lọ́run? Ìwọ ni mo mọ̀, Bàbá. Olúwa, ìwọ ni o, ìwọ ni o. Bàbá ti gbére tèmi dé, bàbá ti gbére tèmi bọ̀, ó ti gbé, ó ti gbé, ó ti gbé lé mi lọ́wọ́. Bàbá ti gbére tèmi dé, bàbá ti gbére mi dé o. Bàbá ti gbére tèmi dé. Bàbá. Bàbá ti gbére tèmi bọ̀. Ó ti gbé, ó ti gbé, ó ti gbé lé mi lọ́wọ́. Bàbá ti gbére tèmi dé. Bàbá ti gbére tèmi dé o. Olùgbàlà ti gbére tèmi bọ̀. Elédùmarè tó ń dá mi lóhùn. Ó forere ṣe kẹ́mi. Ó ní Olúwa kẹ́mi mo ti dé. Mo ti dé mo wá bá ọ gbé. Bàbá ti gbére mi dé o. Bàbá ti gbére tèmi dé. Bàbá. Bàbá ti gbére tèmi bọ̀. Ó ti gbé, ó ti gbé, ó ti gbé lé mi lọ́wọ́. Bàbá ti gbére tèmi dé. Ẹ káàbọ̀ padà sí orí ètò wa aládàbí half hour tó àlejò mi nínú ilé pẹ̀lú mi àwọn náà ni Wunmi God's Praise káàkiri gbogbo àgbáláyé òdu ni wọ́n wọ̀ ń ṣàìwọ̀ fún olóko àwọn ní àlejò tí mo ní nínú ilé pẹ̀lú mi lónìí ẹ máa bá wa ká lọ àlejò mi mo fẹ́ béèrè lọ́wọ́ yín àkọ́kọ́ lẹ́ẹ̀kan ẹ sọ fún mi pé ilé àwo tẹ ti ṣe ǹjẹ́ tí ẹ kọ́ lè kọ ẹyọ kan fún mi nínú àwòrán yín yẹn èyí tí ẹ mọ̀ pé àwọn olólùfẹ́ yín tó bẹ́ẹ̀ bá ṣe ń kọ́ báyìí tó bá gbọ́ máa mọ̀ pé God's Praise Wunmi God's Praise ló ń kọrin lọ́wọ́. olórúkọ ńlá olórúkọ ńlá alágbára ńlá àtòbàjáyé àyàn o olórúkọ ńlá alágbára ńlá àtòbàjáyé àyàn o ẹ bá wa ké Hosanna sí ọba ni ẹ̀rù jẹjẹ tó kárí ayé ọba ni. èmi gan tẹ̀ ti jó gbàgbé mo ṣe ń jó mi ti gbàgbé bí wọ́n yẹ kí n ti dá wọn dúró ti pẹ́ bọ́ torí pé jó ti wò èmi gan lára ó jẹ́ kí n lè sọ kankan ẹ̀ ṣe àdúpẹ́ jíjẹ́ lè sọ fún mi kí ni àjọṣepọ̀ wo ló wà láàárín ẹ̀yin àti àwọn olórin tó kù jẹ́ ní àjọṣepọ̀ tó wà láàárín yín tó dánmọ́. bẹ́ẹ̀ ni mà àjọṣepọ̀ wà láàárín wa in fact mo wà nínú ẹgbẹ́ olórin which is Gospel Musician Association of Nigeria. Okay. Precisely Ejigbo Zone. Okay. So, and to the glory of God, I'm the Assistant Secretary. So, I ní ìbáṣepọ̀ tó dánmọ́rán. In fact, program tí mo máa ń ṣe ní ọdọọdún titled The King's Praise, and this is season 4. Ó máa wáyé ní November 14th. That is the next 21 days. Mo ní ọ̀pọ̀lọpọ̀ àwọn olórin nínú ẹ̀, àwọn bíi Bàbá Tẹ̀lémi, Tìmí Ọ̀rọ̀kọ̀yà, Mama Ẹ̀jẹ̀ Jésù, Tọ́pẹ́ Agogo, and so many of them. So ma, this is the flyer ma. So, ó náà lẹ ti rí yìí o ẹ̀yin ará ilé láìpẹ́ láì jìnnà wọ́n ní a fẹ́ kó àwòrán tuntun jáde a lè tún fẹ́ ṣe ìtàpé táìtù ẹ̀ ní My Heart Is Fixed abẹ́ ẹ̀ rí pé ó máa dùn
ó máa lárinrin nítorí ọ̀pọ̀lọpọ̀ àwọn olórin ló ń bọ̀ bẹ́ẹ̀ àwọn èèyàn jàǹkànjàǹkàn àwọn èèyàn pàtàkì tá ò lè máa dárúkọ wọn tán nítorí pé èrò ń pọ̀ tá a dẹ̀ mọ̀ wípé níjọ́ náà tẹ́yìn náà bá wá ẹ máa gbádùn Ọlọ́run ju bẹ́ẹ̀ ṣe lérò lọ mọ́mí àti dáàdì òun náà lẹ ti gbọ́ yẹn ẹ ṣé àdúpẹ́. níbi táwọn ti ṣe náà ni RCCG Anointing Zonal Headquarter 3B290 Pápá Major Bus Stop Ìjẹ̀gùn Road èyí tó máa wáyé ní dédé aago 11 òwúrọ̀ lẹ́yìn tó máa wáyé ní on the 14th of November ó kù 21 days lẹ́ni mọ́mí dáàdì ẹ̀gbọ́n gbogbo yín la pè ẹ wo ó wà Ankara báyìí àwọn olábàtẹ fi ṣe gate pass títí wa nítorí náà mọ́mí 3,000 naira péré làǹkàrà wa ẹ bá wa rà ó ní gate fee o tá máa fi wọlé o mọ́mí mo fẹ́ kẹ́ ẹ rà ẹ wọ́n sì pé torí pé ti nílò ẹ ti ẹ̀ lè rí kọ́lọ̀ àǹkàrà wa tá a mú nítorí náà mọ́mí ẹ̀yin lè béèrè fún ti yín lọ́wọ́ Wunmi God's Praise láti ní pòkè mo fẹ́ wá ẹ gbọ́dọ̀ má débẹ̀ àti sọ àdírẹ́sì yẹn gbogbo yín la pè àfẹ́rẹ́ yín níbẹ̀ ẹ ṣé àdúpẹ́ tó ẹ yára lé ẹ jẹ́ ká dókè lọ ká fẹsẹ̀ rajó mò ń padà bọ̀. That is his style. I want you to give him to him. Aládàbí half hour àlejò mi nínú ilé pẹ̀lú mi àwọn náà ni God's Praise níbi gbogbo God's Praise níbi gbogbo God's Praise orúkọ yẹn náà ni àwọn ní àlejò tí mo ní nínú ilé lónìí tó fẹ́ béèrè lọ́wọ́ yín àlejò wa pé ṣẹ́rí kò sí bí ọ̀ṣun máa wà láàyè tí ò ní ìdojúkọ kí ni àwọn ìdojúkọ yín afẹ́kẹ́ sọ fáwọn ará ilé kí wọ́n gbọ́. ẹ ṣeun ẹ̀yin ará ilé gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ pé kò sí bí ènìyàn ṣe máa wà láyé tó ní one challenges or the other
and mostly nínú iṣẹ́ tá à ń ṣe yìí ohun tó kọ́ máa ń jẹ́ ìdojúkọ wa ní owó ìtorí pé bẹ́ẹ̀ni gan sọ pé owó ni kẹ̀kẹ́ ìbọn ìmọ̀ sọ pé ìrìn ò kí ń lo kẹ̀kẹ́ ìrìn gan ti ń lo jet báyìí bẹ́ẹ̀ ni because ìrìn àjò ìrìn báyìí ibi tó dé àwọn ibi tó ti dé ẹ mọ̀ pé kẹ̀kẹ́ ò lè débẹ̀ tá à bá lo jet so money challenge is the most important tó jẹ́ the real challenge tí a máa ń ní nídìí iṣẹ́ yìí torí ibi tẹ́ ẹ fẹ́ lọ minister and ibi tó tẹ́ lọ minister wọn fún yín lówó ẹ dẹ̀ fẹ́ kọ́ ọmọ báàní lọ báwo lẹ ṣe fẹ́ ṣe that's why tíyàn ṣe gbọ́dọ̀ ní plan A wà ní plan B náà so that tí kò bá ṣe ìkan máa ṣe àwọn àfikún máa gbé ìkan náà níbo mostly money challenge then sometimes ọmọ báàní náà dey frustrated most especially instrumentalists ó gba oore ọ̀fẹ́ Ọlọ́run because everything about them is money and if you are not able to provide for them that means you don't need good production so mostly then another àdójúkọ ni pé bí wọ́n ṣe ń mú ilé ọ̀rọ̀ family mọ́ ọ̀rọ̀ iṣẹ́ náà nígbà míì ìdojúkọ nìyẹn lọ́tọ̀ bẹ́ẹ̀ ni ìdojúkọ ni mọ́mì ìdojúkọ ni nítorí ọ̀gọ́ lè sọ pé pandẹ́rì àmú fẹ́ jẹ́ o dẹ̀ ní program o dẹ̀ wọ́n pé àti calculate time so kẹtọ gbé orí dání ọ̀fẹ́ Ọlọ́run tẹ́ gbogbo dání ẹ wà lẹ́nu tẹ́ bá ti kọ́lẹ́ mọ́ mi ẹ mọ́ mi. Oh, it's God on our side. Oh my God. Ọlọ́run ràn wá lọ́wọ́. To God be the glory. A dúpẹ́ o. Ọ̀rọ̀ náà lẹ ti gbọ́ yẹ yàrá lé. Wọ́n ní ìdojúkọ yẹn táwọn bá ní káwọn tẹnu bọ̀. A ní kúrò bẹ́ẹ̀ tó. Ìdojúkọ náà ni Olúwa ṣeun. At the end of the day náà àṣà dúpẹ́ náà ni. Tó ọ̀nà wọ́wọ́ ni ẹ wò wípé ìjọba lẹ ti ní ìdí ìrànlọ́wọ́ àwọn ìjọba tẹ̀fẹ́ káwọn ìjọba ràn ní lọ́wọ́. A nílò ìrànlọ́wọ́ àwọn ìjọba torí ọkọ tèmi kàn notice ni pé gospel artists they are not recognized like the other secular musicians so a nílò ìrànlọ́wọ́ ìjọba láti ràn wá náà lọ́wọ́ láti gbé wa sókè láti encourage wa at least tó bá pè wá sí tó bá ní event ńlá tó bá pè wá náà tó fún wa lówó àánú jẹ́ inú ọlá àwọn ni sórílẹ̀-èdè bàbá wa yìí náà nílẹ̀ gbogbo àjọ gbádùn ẹ̀ ní àwa náà nílò kan ràn wá lọ́wọ́ kan promote wa in one way or the other so àwọn ọ̀nà tí mo rò pé wọ́n lè gbà. ẹ̀yin ará lé ọ̀rọ̀ náà lè ti gbọ́ yẹn o ọ̀nà tí a fẹ́ kí àwọn ìjọba kan fi ràn wá lọ́wọ́ wọ́n ní ó pọ̀ jàǹtìrẹrẹ nítorí wípé kò ń ṣe àwọn hip hop artist náà ni pé àwọn gospel artist náà ẹ máa pè wá wọ́n ní kẹ́ máa pa wọ́n kẹ́ pa wọ́n pé àwọn náà ń ṣe bẹ́ẹ̀ àwọn gẹ́lẹ́ táwọn kan bá mú orin táwọn bá hip hop ó chízo gbogbo ẹ̀ náà làwọn náà lè papọ̀ wọ́n ní kẹ́ pa wọ́n náà ìjọba wa ẹ bá wa wá nǹkan ṣe sí ẹ ṣe àdúpẹ́ ohun tí mo fẹ́ béèrè lọ́wọ́ yín ní ìsìn òun náà ni wípé àwọn wo lẹ ń wò gẹ́gẹ́ bí àwòkọ́ṣe tẹ̀ ń wò wípé àwòkọ́ṣe rere lélẹ̀ tàbí ẹni tẹ́ ẹ ti rí nínú àwòkọ́ṣe. Ọlọ́run á ràn gbogbo wa lọ́wọ́ ìrẹ́lì jẹ́ ká mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ díẹ̀ láòrì torí èmi bí lè gbogbo ṣógbóyàn tó kọ gospel òun náà lọ́lọ́run pè sí ti ṣe àwọn kan wà Ọlọ́run pè wọ́n ni àwọn kan wà mo ní talent I can do it so and téèyàn bá ní pé èèyàn fẹ́ follow talent èèyàn máa dáhùn àárín kan tó yẹ pé ó máa jábọ́ torí àwọn nǹkan mìíràn tó yẹ kó ṣe wàá fẹ́ ṣe but èmi rí àwọn èèyàn tọ́lọ́run pé tí mo mọ̀ pé àwọn eléyìí nípa ìhùwàsí wọn nípa ìmúra wọn in so many ways tí mo ti gbé òtún mọ̀ pé ẹni yìí Ọlọ́run pè ní tòótọ́ tó yẹ pé tíyàn bá dẹ̀ wò wọ́n gẹ́gẹ́ bí àwòkọ́ṣe èèyàn náà ò ní kọsẹ̀ àwọn bíi màmá mi Bọ́lá rẹ̀ mo rí wọn gẹ́gẹ́ bí àwòkọ́ṣe nítorí pé láti ọdún tí wọ́n ti ń ṣe wọn fìgbà kan sọ pé mo ti ń ṣe nǹkan tẹ́lẹ̀ mi ò ṣe mọ́ mo mọ̀ pé ọ̀rọ̀ tí mo sọ yẹn ó máa yé wa àgbọ́yé so màmá yẹn wọ́n sì dúró láti wà tẹ́gbẹ́ ṣe rí i pé orúkọ wọn ṣì ń rain wọn rain nìkan kan sáré die down nítorí pé ìrìn àjò yẹn bíbélì kan sọ pé bí ọ̀nà ènìyàn bá wo Ọlọ́run á mú kí àwọn ọ̀tá rẹ̀ wà lálàáfíà pẹ̀lú so nǹkan tẹ̀mí rí nínú ìrìn àjò yẹn nìyẹn kò ṣe pé báyé ṣe ń ṣe she doesn't do it the way the world is doing it so
ẹni mo tún rí ní sísítà mi kan náà tí mo fẹ́ràn gan sísítà mi Bukola Dekis àwọn náà mo rí wọn gẹ́gẹ́ bí àwòkọ́ṣe tí èmi náà dẹ̀ ń gbàdúrà kébì náà débẹ̀ kí débẹ̀ kí tún jù wọ́n lọ torí ìyá wa ni wọ́n ti lọ síwájú wa but gbogbo òbí náà ló máa ń gbàdúrà kọ́ wọ́n ju òun lọ so jẹ́ bí ó ṣe jẹ́. ẹ̀yin aráalé ọ̀rọ̀ lẹ ti gbọ́ yẹn irú àwòkọ́ṣe wo ni wọ́n jẹ́ fún àwọn tó wà ní agbègbè rẹ̀ ǹjẹ́ àwòkọ́ṣe rere ni àbí àwòkọ́ṣe kejì ó yẹ kó ti yé yín. ẹ ṣe àdúpẹ́ ọdún mo fẹ́ bèèrè lọ́wọ́ yín náà ni pé ìmọ̀ràn wo lẹ ní fún àwọn tó ń bọ̀ lẹ́yìn àwọn tó wò wípé báwọn ṣe ń wo Wunmi God's praise yìí o àwọn náà fẹ́ dàbí ẹni lọ́jọ́ kan ìmọ̀ràn wo lẹ ní fún àwọn tó fẹ́ tó dàbí pé bí àwọn fẹ́ ṣe àwòkọ́ṣe yìí pé àwọn náà fẹ́ dàbí tí. ìmọ̀ràn mi ni wípé ẹ jẹ́ ká dúró di àsìkò Ọlọ́run dẹ̀dẹ̀ má jẹ́ ká wò pé owó everything is money torí ìdí iṣẹ́ orin yìí challenges tó pọ̀ wà ń bẹ gan-an mẹ́sàlẹ̀ tọ́lọ́run bá pè yẹ tó rí pé ẹ bá dájú wàá rí ìdojúkọ tó pọ̀ but with God all things are possible. Àmọ̀ràn mi ni wípé tọ́lọ́run bá pè yín sí iṣẹ́ yìí ẹ ṣáà follow suit don't let anything distract you má wo má sọ pé ẹsẹ̀ kan nílé ẹsẹ̀ kan níta jẹ́ kí n máa fi ta jẹ́ kí n máa nọ̀sẹ̀ kan sáyé jẹ́ kí n máa nọ̀sẹ̀ ṣáà máa bó bá ṣe ní kó máa tó máa lọ bẹ́ẹ̀ àti ìpẹ́ta bẹ̀rẹ̀ náà ọdún 6 ṣùgbọ́n ojú ti rí ṣùgbọ́n a lè ṣì dúró lé ní adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run so ẹ jẹ́ ká fi owó sí ọwọ́ Ọlọ́run kí ìfẹ́ Ọlọ́run kó wá sí ìmúṣẹ ní ìrìn àjò ayé wa Ọlọ́run á ràn gbogbo wa lọ́wọ́. ọ̀rọ̀ lẹ́gbọ́n yẹn ò ẹ̀yìn ara lé pé ohun gbogbo tí èèyàn bá ń ṣe kò ní focus olóyìnbó ń pè ní focus ẹ má nítorí mo ṣe báyìí o focus tèmi ni pé ẹ kọjú mọ ohun tí ẹ bá ń ṣe ẹ má wo ẹ̀gbẹ́ ẹ má wọ̀ ẹ má wò sí ẹ má wẹ̀yìn ìwájú tí à ń wò òun náà ní kẹ́ máa wọ́n lè gbàdúrà wípé Ọlọ́run á ran gbogbo wa lọ́wọ́ tó a fẹ́ kẹ́ bá wa sọ fún àwọn ará ilé kọ́ńtàtì tó lè máa pè yín sí bóyá tó lè ti rí yín wò tó lè ti wò pé tá a bá tẹ̀ tá a bá pè wọ́n máa gbé ẹ̀rọ àsanwó fún àwọn ará ilé tó bá dẹ̀ ní ẹ̀rọ ayélujára tí olóyìnbó pè ní Facebook ẹ bá wa sọ fún àwọn ará ilé bákan náà. ibi tí ẹ lè rí mi pè sí ni 070 39 66 08 68 ẹ jẹ́ kí n tó pè lẹ́ẹ̀kan sí 070 39 66 08 68 kí ni WhatsApp number mi tí bá fẹ́ wọ́n sí mi lórí WhatsApp then mo lè tún ní Facebook account náà mo ní Gospel Singer International mo tún ní mìíràn Wunmi God's praise ṣùgbọ́n tí wọ́n bá fẹ́ kàn sí mi gangan directly ní Olúwabíyì Ọláwùmí lórí Facebook account mi then lórí Instagram mi Wunmi Olúwabíyì ní orúkọ mi then lórí YouTube náà Wunmi Olúwabíyì. tẹ́ bá ṣáàtì Google Wunmi Olúwabíyì tó ẹ ṣé àdúpẹ́ àlejò wa ẹ ṣé àdúpẹ́ akínyìn ní orúkọ iléeṣẹ́ wa Jumac Film Music Production akínyìn ẹ ṣé gan àwọn pé tá bá pè yín lọ́jọ́ mi ẹ tún máa dá wa lóhùn ẹ ṣé àdúpẹ́ tọ́ àdúpẹ́ pàtàkì lọ́wọ́ Ọlọ́run tó mú wa parí ohun gbogbo láyọ̀ àti àlàáfíà a ó máa fi eléyìí ṣàṣe lọ ṣùgbọ́n ká tó máa lọ ẹ jẹ́ ká kí gbogbo àwọn ọmọ October pátápátá àwọn tó ti ń ṣe láti on the 1st títí di ọjọ́ òní ẹ jẹ́ ká kí gbogbo wọn pátápátá wípé happy birthday to you all ẹ ó ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé o ẹ ṣé àdúpẹ́ bẹ́ẹ̀ tí ẹ fún wa ń cake àwa máa kí yín ẹ ṣé àdúpẹ́ ẹgbẹ́ polówó wa ẹ wá fi tiyín ẹ wá fi gbé tiwa lárugẹ ẹ fẹ́ polówó ọjà ní ẹgbẹ́ wa sí iléeṣẹ́ Jumac Film Music Production gbogbo ẹ̀ láwọn bá ń ṣe bóyá ẹ dẹ̀ fẹ́ yàwòrán bóyá ẹ dẹ̀ fẹ́ ṣe fídíò tó yànnà tí ẹ fẹ́ ohun tó yẹ pé àwọn ènìyàn yóò fọ́tò alágbèsílẹ̀ bọ́dọ̀ pé photo book náà lẹ fẹ́ ṣe nílé iṣẹ́ Jumac Film
music production òun náà ní kẹwàá àwọn náà ní Jumac Photo gbogbo ẹ̀ náà lọ ṣe nílé iṣẹ́ o wọ́n ní kẹ́ gbé wá sí ilé iṣẹ́ wa ẹ ó rí wípé àwa kì í yèrà tí kì í lọ́mọ gbogbo ìra tiwa ó máa ń ní kíni underpicking báwa ṣe mọ̀ sí òun náà láti sọ yẹn ẹ ṣe gan ni ọkùn pàtàkì lọ́wọ́ gbogbo àwọn tí a jọ ṣètò lénìí ó bẹ̀rẹ̀ láti orí ẹlẹ́rọ wa òun náà ni ọlọ́wọ́ ẹ̀rọ wa òun náà ni Wẹ́mẹ̀ Òjó adarí ètò òun náà ni Mr. Jimmy Sanusi pẹ̀lú amójú ayàwòrán wa òun náà ni Tókunbọ̀ Ọlọ́run ní Ṣọlá pẹ̀lú ọ̀gá lóòótọ́ Ọlọ́run ní ọ̀gá ṣùgbọ́n ọ̀gá kan wà tó jẹ́ wípé àfúnni ló jẹ má wò bẹ̀ ọ̀gá tí kì í jẹ́ kí ebi kó pa ọmọọṣẹ́ tó tún wò wípé ọmọọṣẹ́ kó máa wá ní ojoojúmọ́ àwọn náà ní Honorable Dáre Oyèwọlé àwọn ní aláṣẹ àti olùdásílẹ̀ Jumac Film Music Production fún ìdẹ́fẹ́ ṣe alága àdúrà alága ìjókòó bóyá fẹ́ ṣe wedding ni ẹ lè fi ká wá kọrin níbẹ̀ àti pé ká wá bá yín ṣe alága okó àgbà lóríṣiríṣi gbogbo ẹ̀ láṣẹ church program ẹ pé Àdàbí Esther Balógun Àdàbí sí orí ètò àbáyín ṣe àfitiwa àfitèmi àfitèmi lárugẹ ẹ ṣe àdúpẹ́ ó tún di lọ́sẹ̀ tó ń bọ̀ lágbára Olúwa ire láfi pàdé ire o.